bisimilahi alhamdulilayi wa salatu wa salamu ala rasulillahi wa ba'd. Ìyọ̀ǹda Ọlọ́run á sọ̀rọ̀ nípa àwọn abala míì nínú àwọn abala tí ó jẹ mọ́ ìwúlò àwọn tí ń jáde látara ràkúnmí. díẹ̀ fún wọn nínú àwọn hadith Ànábì sallam jẹ́ ká mọ̀ pàtàkì àwọn nǹkan yẹn àti báwo ló ṣe lò nígbà yìí. lónìí abala èyí tó jẹ mọ́ wàrà ràkúnmí la fẹ́ mẹ́nubà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. A bẹ̀rẹ̀ pẹ̀lú mímọ̀ kí ni àwọn tí ń bẹ nínú wàrà ràkúnmí tó fi special sí àwọn wàrà yòókù. kò látara bó ṣe special àwọn tó special nínú wàrà ràkúnmí òun náà ni ó jẹ́ ká mọ̀ ìwúlò wọn. alákọ̀ọ́kọ́ ń bẹ òun náà ni pé wàrà ràkúnmí ó ní tí a lè pè ní antibacteria èyí tó jẹ́ pé Ọlọ́run dá máa bẹ́ẹ̀. ó tún túmọ̀ sí wípé wàrà ràkúnmí fúnra rẹ̀ ó ní tó fi lè sọ ara ẹ̀ kúrò níbi pé ètè bàjẹ́ naturally. nínú research táwọn onímọ̀ ti ṣe ni pé wọ́n fi ìran wàrà mẹ́ta jọra wọn láti fi wo ìwo ló lágbára jù lẹ̀. wàrà tó ń jáde lára obìnrin ní èèyàn àti wàrà tó ń jáde látara màálù ìtọ́ ìpò ńlọ́pọ̀ jù tá à ń lò. bákan náà ni wàrà ràkúnmí wọ́n gbé mẹ́tẹ̀ẹ̀ta sí abẹ́ wẹ́dà tí ó ṣe déédéé bíi 30 degree. wọ́n padà rí pé lẹ́yìn ọjọ́ kan wàrà tó jáde lára obìnrin ó ti bàjẹ́. lẹ́yìn ọjọ́ méjì wàrà tó jáde lára màálù òun sì tún ẹ̀mí ẹ̀gùn di ọjọ́ méjì tó bàjẹ́. ṣùgbọ́n ìtọ́ jáde lára ràkúnmí ó di ẹ̀yìn ọ̀sẹ̀ méjì kóhun tó bàjẹ́ léyìí tó túmọ̀ sí kóhun fúnra ẹ̀ ní antibacteria lára láti lè dìbẹ́ǹdì ara ẹ̀ kó níbi tó bàjẹ́. láǹfààní kárí ń belé náà ni wípé nítorí gangan fúnra ẹ̀ naturally láì fi nǹkan sí bá lè sọ ara ẹ̀ ó túmọ̀ sí pé tá a bá lò sínú ibi tá a bá ti lò náà yóò sọ ara rẹ̀ bẹ́ẹ̀ náà. nínú àwọn tí a rí láǹfààní níbi wàrà ràkúnmí ó ní vitamin J ló wà. vitamin J tá a wá ń sọ yìí òun ni vitamin kan tí ó ń ran ọmọ èèyàn lọ́wọ́ fún nǹkan tí wọ́n ń pè ní hayawiya ni kéèyàn wà active. fàpèjúwe irú àsìkò tá a wà ń sìn àsìkò ọyẹ́ láwọn orílẹ̀-èdè tó yẹ wà àwọn kankan máa ń jẹyọ nígbà tó yẹ bá wà ń ta iye kó máa rẹ èèyàn kó wọn kàn máa kùnyàn lọ́pọ̀ gbà kéèyàn kàn máa sùn. vitamin J ń dínkù nínú ara tàbí nǹkan kan tí wọ́n ń pè ní influenza ìran kan nù wọn inú ìran àwọn àìsàn ni. bákan náà ó ní pé nínú iṣẹ́ tí vitamin D ó ṣe tí ń bẹ lára wàrà ràkúnmí òun náà ni pé yóò ran wọ́n pe kíní kan ní antioxidant. ìyẹn ni pé àwọn tí máa ń mú kàláyà ọmọ èèyàn àwọn oríkèéríkèé ara wa tí máa ń mú un ní àlàáfíà tí ó mú jáfáfá tí ó mú ṣe bó ṣe yẹ kó ṣe. tó bákan náà ó ní pé nínú àǹfààní tá a rí nínú vitamin J tí ń bẹ nínú wàrà ràkúnmí òun náà ni pé àtọ̀ ọmọkùnrin àwọn kòkòrò kan bẹ ń bẹ vitamin J ó ran àwọn kòkòrò yẹn lọ́wọ́ láti lágbára. gẹ́gẹ́ bá a sọ pé ọmọ èèyàn náà tí bóyá ọyẹ́ àbí condition kan mú kí ó fi nínà ṣáàt jíjẹ tí ó ní vitamin J nínú yóò ran ìkúsúsú yẹn yóò ràn lọ́wọ́. so bẹ́ẹ̀ náà ni àwọn kòkòrò àtọ̀ ọkùnrin tí ó lẹ àbí tí ó pọ̀ so lílo vitamin J àbí tó ní nínú yóò ràn lọ́wọ́ láti jẹ́ kí wọ́n strong. ìtawà jàǹfààní nínú pé ó ní vitamin J ni pé gbogbo nǹkan bíi mẹ́tẹ̀ẹ̀ta tá a kà lẹ́yìn téèyàn bá ní ìpèníjà rẹ̀ tó fẹ́ tìrìtì ẹ̀ olódì yẹn pátá ti mọ̀ pé tí yóò ran àwọn ìpèníjà yẹn lọ́wọ́ ń bẹ nínú wàrà ràkúnmí pé wàrà ràkúnmí ó máa jẹ́ oògùn fún àwọn ìpèníjà yìí. lẹ́yìn vitamin J àwọn vitamins míì tún wà nínú wàrà ràkúnmí. nínú ẹ̀ ni vitamin A wà. vitamin A òun ni vitamin tó nírí sí báwo ni ìríran wa ṣe rí. ó ràn ìríran wa lọ́wọ́ ó sì ran ọwọ́ wa ó ràn lọ́wọ́. ó túmọ̀ sí wípé ẹni tí ó mu wàrà ràkúnmí ní àǹfààní tí ó rí ni pé yóò ran ìríran ẹ̀ lọ́wọ́ ojú rẹ̀ ó clear. tó
bákan náà ni pé àwọ̀ rẹ̀ ó máa jọ̀lọ̀. So lọ́nà míì ni pé ẹni tí ó ní ìpèníjà ojú àbí ó ní ìpèníjà screen rẹ̀ máa ṣe bákan bákan, nínú tí ó ràn lọ́wọ́ àbí tó lè jẹ́ oògùn fún òun náà ni wàrà. Kò lẹ́yìn vitamin A rí àwọn vitamins míì bíi vitamin B lóníranran, vitamin B1, vitamin B2, vitamin B12, vitamin B ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí ń bẹ nínú wàrà ràkúnmí. Kí ni iṣẹ́ tí vitamin B1, 2 and 12 ó ṣe? Yóò ran iṣan wa náà ni yóò ràn lọ́wọ́, àti energy agbára wa fi ń ṣe dáadáa bóyá níbi gbogbo nǹkan àpapọ̀, yóò ràn lọ́wọ́. Ìwúlò vitamin B1, B2 and B12 ó nìyẹn. Lọ́nà míì vitamin D ó náà wà ní wàrà ràkúnmí. Kí ni iṣẹ́ vitamin D? Iṣẹ́ vitamin D ó ní tó jẹ́ mọ́ calcium, yá àwọn tí ń ran eegun wa lọ́wọ́. So gbogbo àwọn ètò àṣọ yìí ń sìn àwọn vitamins tó wà níbi wàrà ràkúnmí nìyí. Lábala àwọn nǹkan míì tí ń bẹ lára wàrà ràkúnmí ó ní àwọn bíi minerals tó wà lára wàrà ràkúnmí. A ní calcium àti magnesium torí pé àwọn náà ó jẹ mọ́ eegun náà ni àwọn náà rí sí. Bákan náà ni a ní hadid tí wọ́n ń pè ní iron. Òun ni ó ń rí sí bí wọ́n ti pèsè wà níbi ẹ̀jẹ̀ yẹn sí. Nǹkan kan tó jẹ́ pé abùkátà sí níbi ẹ̀jẹ̀ ni, tó jẹ́ pé ó bá kéré nínú ẹ̀jẹ̀ ó ní máa bí anemia. So àwọn tí anemia bá ṣe àti tá a bá lẹ́ni tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ láti mọ ìṣe máa rí. Wọ́n ń pè kínní kan ní sodium àti potassium, méjèèjì lórí sí ìtọ́jẹmọ́ omi lára. Báwo la mọ̀ pé omi àtẹ̀jẹ̀ là ń lò? So àtomi inú àtomi ìta àti inú ẹ̀jẹ̀ àti ti inú iṣan àti gbogbo ẹ̀ ní ń bẹ nínú wàrà ràkúnmí. Tá a bá ń sọ̀rọ̀ nípa protein, ìran protein tó pọ̀ ní ń bẹ nínú wàrà ràkúnmí. At the same time wọ́n ń pè kíní kan ní fat, duhun. So fat rèé òun náà ń bẹ lára wàrà ràkúnmí bó tilẹ̀ jẹ́ wípé ó kéré compared to, kódà àwọn oní research sọ pé ní tó fi dín sí ti bóyá ti màálù àbáwọn ẹranko míì ó fẹ́ tó 40%. So kí láǹfààní tẹ́lẹ̀ yóò fún wa? Àǹfààní tó fún wa ni wípé nínú tọ́mọ èèyàn ò ní ìdì púpọ̀ lára, òun náà ní fàtí wà tẹ́lẹ̀ already. Gbogbo alamọ tán pè ní cholesterol. So nínú tí fàtí ń bí sára òun náà ní cholesterol wà. Léètọ́ yìí pé tó bá ti ń pọ̀ nínú ẹ̀jẹ̀ àdáwò ní fara. So lọ́lọ́run ò fi jẹ́ pọ̀ nínú wàrà ràkúnmí tiẹ̀ nítorí pé Ọlọ́run fẹ́ kó wọn jẹ́ oògùn nínú àwọn wàrà. So níparí òun wá ní omi gangan, omi percentage omi tí ń bẹ nínú wàrà ràkúnmí. Àwọn onímọ̀ àjọ yé wa pé up to 90% ní percentage omi tí ń bẹ lára wàrà ràkúnmí. Nínú tí ó lágbára lábala yẹn ni pé a rí pé ràkúnmí ẹranko kan tí máa ń rìn ní desert máa gbé. So wọ́n sì máa fi ṣiṣẹ́ ní desert náà ni. Nínú tó bí Ọlọ́run wá ni wípé nǹkan pọ̀ lára ràkúnmí gan. Bí ràkúnmí bá ru ẹrù yẹn ṣe rí ọ̀pọ̀, Ọlọ́run fi nǹkan kan síbi ẹsẹ̀ rẹ̀ tó jẹ́ pé tí bá ń rìn lórí iyẹ̀pẹ̀ yanrìn lásán tí èsì ó lè yanrìn lásán ẹsẹ̀ rẹ̀ yẹn wọnú yóò máa lé fún lórí ẹ̀ tó yẹ pé ọmọ èèyàn gan tí ọ̀rẹ́ bù kankan ní ẹ̀ bá rìn bẹ́ẹ̀ sẹ̀ yọ́ máa wọlé yọ́ máa fẹ́ ràkúnmí yọ́ máa rìn lórí ẹ̀bí kó ń rìn lórí sìmẹ́ǹtì ẹsẹ̀ yẹn ò ní wọlé nítorí ó rù sórí. So Ọlọ́run máa da ẹranko yẹn specially ohun tó pọ̀. Onímọ̀ wa ni pé nínú tó jẹ́ kó mi ọ́ pọ̀ nínú wàrà ràkúnmí ni wípé àwọn tí wọ́n ń lo ràkúnmí
ní àwọn ọlẹ̀ dẹ́sàtì nínú ìyà tí wọ́n jẹ wọ́n nìyà omi. kò tó jẹ́ wípé ibi tábà ti pè dẹ́sàtì kò sí omi ń bẹ̀, omi kékeré ni wọ́n gbé lọ́wọ́. ràkúnmí gan fúnra ẹ̀dẹ̀ ní ike tí ń bẹ lẹ́yìn ràkúnmí ọ̀hún nínú tí àwọn onímọ̀ ń pa ẹ̀sọ́ ni pé ike yẹn nínú ìwúlò ẹ̀ ibi tó ṣe gún lẹ́yìn ràkúnmí wọn nínú ìwúlò ẹ̀ ni wípé ràkúnmí máa rìsáàvù nǹkan síbẹ̀ tó jẹ́ pé lápèjúwe lásìkò ooru èèyàn máa ń nídìí omi, ràkúnmí ó lè hóòdì ara ẹ̀ tí ò ní mumi fún ọ̀sẹ̀ méjì. wọn ò bí èèyàn dáa kó dúró bẹ́ẹ̀ fún tó mẹ́ta lásìkò ooru nínú ọ̀sẹ̀ tí èèyàn ọ̀pọ̀ tán ọjọ́ méjì ni lásìkò ooru. lásìkò tí ò sóoru báyìí lásìkò tútù tó yẹ pé èèyàn náà ní ìsábà mumi lọ títí, ràkúnmí lè wà bẹ́ẹ̀ fún oṣù tí ò ní mumi rárá. nínú ìwúlò ike tí ń bẹ lẹ́yìn ẹ̀yẹn kò ní pé yìí máa fún ní extra energy, yìí máa kó nǹkan pamọ́ bẹ́ẹ̀ ìgbà tí ó ní ìgbé tó bá ti à ń lò náà yóò tún ràn lọ́wọ́ fún extra energy. tó bẹ́ẹ̀ náà wá ní omi tí ń bẹ lára wàrà rẹ̀ yẹn ó ń ran ẹni tí ó jẹ́ alámòjútó rẹ̀ lọ́wọ́ fún wípé kò ní sáàyè pé wọ́n ń lọ mu mi níbi kankan, wọn ò ní máa rómi mu. tó tí ẹnu pé wọ́n mú wàrà ràkúnmí òun yóò máa mú wọn mọ́ ní ìdí omi mímu mọ́ tóbi ọlọ́run. tó bẹ́ẹ̀ náà wá ní ìwòsàn rẹ̀ náà lára wọ́n pé èèyàn mu wàrà ràkúnmí déédéé. tó bí èèyàn bá máa mu mí pọ̀ mọ́ àṣẹ̀ǹtéèjì ní téèyàn ti ń mu nínú omi mọ́ wàrà ràkúnmí ó kó vàǹtọ́ pọ̀ nínú téèyàn nídìí kankan mọ́. tó bẹ́ẹ̀ náà wá ní téèyàn bá fẹ́ lò fún tọ́jú owó tá a ti kálẹ̀ fún wa ẹ̀yìn àìsàn ojú ni, àìsàn eegun ni, àìsàn ẹ̀jẹ̀ ni, àìsàn rírẹra ni, influenza ni, àti gbogbo ọ̀ràn tá a ti sọ sáwájú yẹn náà ni wàrà ràkúnmí ṣe treat. káwá padà sórí hadith Ànábì sálám tó sọ wípé ìgbà táwọn àlejò wá sí Mọ̀dínà tó sọ fún wa pé wọ́n ní omi Mọ̀dínà ọba wọn láàmú nípa ṣe wọ́n ń wú àwọ̀ wọn ń change. gbogbo ohun tí ó ṣe wọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣe wọn ní ìmọ̀ tí wàá padà discover pé ìwúlò rẹ̀ ń bẹ lára ràkúnmí lónìí. Ànábì sálám kan sọ fún wa pé ọ̀ya ẹ lọ wá ràkúnmí ẹ máa mú mi rẹ̀ ẹ máa mú wàrà rẹ̀ kò wọ́n mú lásán ẹ sì mú ti ara láàfíà. kò láàfin rí pé ibi ìtọ́sọ́nà Ànábì sálám ní mọ̀mọ́ wa ibẹ̀ náà ṣe solution wá fún àwọn ìjà wa. òfúdé yàtọ̀ sáwọn èyí tá a sọ yìí lápèjúwe lọ́dọ̀ tiwa tó jẹ́ pé kò sí wàrà ràkúnmí tútù ń bẹ. wàrà ràkúnmí gbígbẹ la máa ń rí lò. àwọn ràkúnmí tí wọ́n ti wàrà rẹ̀ wọ́n sa wọ́n dry rẹ̀ wọ́n sá ṣe lọ́nà tí ó gbàgbé wọ́n wà á lọ. kò làwọn rí lò ní àwọn àdúgbò tiwa ńlẹ̀ Yorùbá àti ní ràkúnmí pẹ̀lú bí ọ̀dọ̀ wa ṣe rí. so ohun tí bó ṣe jẹ́ gbígbẹ náà gbogbo ohun tí a máa ń lò fún náà lèèyàn máa rí i pé iṣẹ́ rẹ̀ máa ń special. lára pàápàá jùlọ tó jẹ mọ́ bóyá pọ́blẹ́mù obìnrin tó bóyá ó ń wọ́yún ó ń wá òròyún ní àbí inú ẹ̀ ń gbóná àbí kíní kan lọ́mọ ló sọ ẹ̀ dára. bẹ́ẹ̀ náà ni ọkùnrin ọ̀rẹ́ kéré kòkòrò inú àtọ̀ ẹ̀ kéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tá a sọ wájú yìí náà. ìyẹn ọmọ ìyá wa á dìrọ̀ mọ́ tí ń bẹ ní àrọ́wọ́tó wa nínú tí ó jẹ́ nǹkan natural Ọlọ́run dá fún wa láti tọ́jú ara wa. ohun tí à ń sọ yìí kó wúlò fún wa lápapọ̀. Assalamu alaikum. بيوت الله عامرة بها الصلوات نحييها سجود فيه أنفسنا من الخلاق ندنيها سجود فيه أنفسنا